Ìwúre wa ti òní láti ààfin ọ̀rọ̀ ọgbọ́n. Ajé ògùgúlùsọ ẹgbẹ̀rin òṣìnáwóyè onísọ̀ọ́bùjí anamọ́kú tó nàyé anàgbàlagbà kó jìnnìjìnnì. Ìyá ajé má nà mí, ọmọ ni kí o fi mí ṣe. Ojú kan ṣoṣo tí ìyá ajé bá jókòó sí lẹ̀dà gèrègèrè ọmọ ẹ̀ ń wọ́tọ̀. Ìyá ajé ti jókòó sọ́dọ̀ mi, ẹ̀dà gèrègèrè ọmọ ẹ̀ kó máa wọ́ bọ̀. Ajé jẹ́ ní ẹ lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn. Jẹ́ ẹ̀rín ẹ fi ṣayé, jẹ́ ẹ̀rín ẹ fi ṣohun rere. Ajé o, ajé o, ajé o, wá filé mi ṣe bùdó. Ajé á filé rẹ ṣe bùgbé. Ajé á mú jẹ́ kó róhùn fi dára láṣẹ Elédùmarè. Àṣẹ.